Ok, là, quand on dit, tu es là, mais on ne peut pas dire que tu es là. Ils ont les mains à boyer, si on va encore n'est dans les lèvres, on va encore. Il y a plein de gens qui ont boyé mon goût de poisson, ce qui m'a assimilé bêta. Du tibati aussi, Ramadan. Soit j'ai pris une noix, je suis dit, on va fissir Ramadan. Tu viens d'abîmer, on y a mon bord, on va le faire, la va le faire. J'ai pris la caille, on va le faire, on va le faire. A dupe fun Olorun wa pupo e se pupo fun apolopo ololoye bi eti e fun e papa lu ti e wa jo mi loju nipa oro omi tutu yi nipa oro olomi tutu yi ti e pe o je ka muju to dada to pe apolopo wa ida keji a ri pe omi tutu yi won ati awe bi pe ore ni won ti e mo fi ti mo ko fi koko ti mu so e se pupo de awon kan to mo tun fe ki a ti mo ru pe ka tun kan mo si de ni pe ka to mo lo ni pe nigba ta so nipa isinu a ti so nipa eso to da ka fi sinu so de ni a ri pe ninu awon nkan ti o tun mo nsele ngba mi se lasiko sinu yi o ja siko ti e pe ti e ba ba elomi ni bi ti o tin gbe fe jeun to fe fi sinu e bere pe eyan melo lo fe jeun ni bi so a si ti ri pe a pupo Ramadan won so won pe won limit di jeun gaki ati bi je awon je ti wulo fun awa ti e le ba wa ni so si eleyi abi boya nitori pe yin o jeun lataaro atosan yi se o le je papo la le se ara o le gbaru ounje bayen gege ba se so si waju pe ka jeun je gaki ko la ni ounje gige gaki ki sara lori la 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 ti ra tori pe kini teyan ba jeun gaki to jeun pupo ju Yen je ta Yoruba ede Yoruba Eko to jeun pupo ju so awon onisegun nira won pe won ni o ti overfeed awon a se dede kan de ma wa te ba ti overfeed are la koko na ko ni gbadun inu re to bi pe kini be yen ba ti jeun pupo ju discomfort ma wa inu stomach inu ko to jeun je si ko ni gbadun re rara yo mo yibo ailera o ba ati wo pe kini digestion ma tun wa slow to bi pe quantity awon enzymes awon hormones ti o ma wa ninu ikun yen lati le digest awon nje ti a jeun o ko ni to lati digest onje gaki to boya ke ba wa fo arin yen si be die die lede ti awon chemical ara kan wa to je pe won ni ma digest onje ninu imo je ko nje o da to je mo je ki onje o da ninu wa so to ba di wa di pe o de ni won tun won si bo se ma n jade wa lati wa je ki onje o da were bo te ba ti wa jo onje gaki popo ju ko wa ni je ki onje yen o da bo se ye ko da so amo awon ko a se dede bara a discomfort karaman lele karaman bale yo wa ba ina o le fa ko bi o le fa ko mo ya bi so ke yan don je gaki ko da rara ka je niwon tun niwon si ta ba fe sinu ara lo ni be ni ga e se npupo doctor wa doctor Sharaf Yusuf onati wa pelu won lati bi o koja iseju medogun sisin lati ile iwosan Towobola Health Center ni Obalele ni agbegbe Ijora Badia e seun pupo fun asiko yin ti e fun wa fun oro nipa ilera wa yi kolomo sa salekun ilera fun ni kokan wa kolomo ba san ile san dada ile iwosan na kolomo je ko ma lo soke si ki oluwa ko ma sa ma fi owo yin ko ma fi sise dada gbogbo awon to ba n gbe wabi kan mo lalaafia o mo je ka ri aburu ola to ba Qur'an lazim Ramadan na kolomo je ki gbogbo wa layo gbogbo wa laye so insha Allah taala a tun ma kan si yin gbogbo ati a ba tun ni di
city awareness fun awon eyan wa nipa alaafia awon kolonje ki a ma ri ba ko si ma salekun ilosoke fun yin e se pupo elmi ni a ri eto na duro ti a ti fun ma pade ni igba mi ti a mo so fun ra pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.